bẹ́ẹ̀ kó ní àtìkù ẹ máa wí bí mo bá ti wí. Bàbá ẹ máa kọrin lọ gbogbo àgbáyé wò yìí. Gbogbo àgbáyé ló wò wọ́n. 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 Gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá. Gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá gbogbo ní bàtà náà. Inisa la wà yìí. Àwọn ẹbí ẹ mọ̀ wípé àwọn bàbá àgbàlagbà wọ́n ti kọ́ ìyáàrú náà sọ̀lá pé wọ́n ti wà ẹgbẹ̀rún la wà lálẹ́ ti tòní ṣe ti rí báyìí ọ̀la gángan ó ní ètò tí ẹ fẹ́ ṣe ṣùgbọ́n ṣe ti wá rí báyìí ẹ gbọ́ bó ṣe ń ró ṣe ti rí báyìí ẹ wọ àwọn bàbá àgbàlagbà èyí náà wò ṣe ti rí báyìí ṣe ti rí báyìí ṣe ti rí báyìí ṣe ti rí báyìí bàbá ló kọrin ẹ ti rí báyìí. Ayabáyẹ̀ ló gbà fún ẹ tó gbogbo gbà fún ẹ. Yọ̀pọ̀ mi yẹn ṣe mo dúpẹ́. Fẹ́mùsì ọmọ olùkẹ́kẹ́ mo kíyẹ́kíyẹ́. Ṣé ẹ ti rí báyìí? Ẹ wo àwọn bàbá àgbàlagbà. Ayélujára kú ìdáwọ́. Ìyá ìsì ọmọ là ń bẹ̀. Mo bá ẹ tó pẹ́ o. Lọ́wọ́ olúwa ọba. Ẹ ti rí báyìí. Ẹ rí i pé kọ́tà bá fún yín. Kọ́tà ní agbára ni. Ṣé ẹ ti rí báyìí? Ṣé ẹ ti rí bàbá báyìí? Bàbá ló kọrin yìí. Ẹ máa ṣí àrẹ káfí lè mọ̀ wípé àwọn ènìyàn. Bàbá ẹ máa kọrin yìí. Káfí lè mọ̀ wípé àwọn ènìyàn ti wà sọ pé wọ́n ń kọrin. Bàbá àgbàlagbà ni wọ́n ṣe ti rí báyìí. Ẹ̀sẹ̀ ìṣàlùbá àríkà ẹlẹ́gbẹ́ mo ní Ẹ ti rí báyìí. àwa la kọjá bàbá o. Àwa la kọjá bàbá o. Títọ́rọ́ ti yọ tó kì í ṣẹ́gbẹ́ bọ́bọ̀. Àwa la kọjá bàbá o. Gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà káàkiri gbogbo àgbáyé ṣe ti rí báyìí. Àwa la kọjá bàbá o. Àwa la kọjá bàbá o. Àwa la kọjá bàbá o. Títọ́rọ́ ti yọ tó kì í ṣẹ́gbẹ́ bọ́bọ̀. Àwa la kọjá. Méjì wò lọ́wọ́, ọmọ àlàáfíà wúlẹ̀ mọ́tò ni, ẹ̀jẹ̀ kó máa tó kó sí inú nítorí ẹ̀yà tí àyà jìnnà sí olówó ọmọ àlàáfíà. Ìwọ wá wò ó, fọ́ìsì wo ni bàbá fi ń kọrin? Ìwọ kan sọ fọ́ìsì wo ni bàbá fi ń kọrin? Tí ọ̀nà ti rí báyìí, tí ẹ ti rí báyìí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tí ẹ ti rí báyìí. Ẹni bí bàbá ṣe rán kọ́, ẹ ti rí báyìí. Ìgbàsẹ̀ náà nígbà ó bá lò, mo bá ẹ dúpẹ́ láti mọ̀ kú oríire o. Tí ẹ ti rí báyìí. Gbogbo lè sà lápapọ̀, gbogbo lè pátá ẹ̀ sáńdì. Àkọ́wé wá bá orí ìwọlé tó wá lọ́la ojú wa, a ó jẹ ìyẹ̀yí pẹ́. Ilé o, ilé làwọn máa rí, ilé o, ilé làwọn máa rí. Bọ́lá ṣẹ̀ṣẹ̀ rí nílé. Ṣé ẹ gbádùn ẹ̀? Ṣé ẹ gbádùn ẹ̀? Ṣé ẹ ti rí báyìí? Ẹni ẹgbẹ́ ẹ̀ tó ní ẹ̀dínkù ẹ̀ máa gbọ́. Inú Inisa náà la wà. Àlọ́ mi àlọ́, mo tún gbẹdẹ lọ́tún lọ́dún mi ìrẹ̀lẹ̀. Lọ bá lẹ́kùn ìyàlọ́gbà ẹ̀ bá mi wá tún wá o. Ẹlẹ́sẹ̀ mẹ́rin, tó gorí ẹlẹ́sẹ̀ mẹ́rin, tó dúró lẹ́lẹ́sẹ̀ mẹ́rin ìfẹ́. Ẹni náà mọ̀ tó fà ẹ̀ kó jáde wá sọ. Bàtà ìyá Adébísí, bàtà ìyá Adébísí, bàtà ìyá àwa la rí àwa ẹkú ọjọ́ mẹ́ta Adébísí, ta ló ń bínú Adébísí o, ta ló ń bínú ní gbogbo wa.
bàbá yìí tẹ ẹtí ẹ̀yin náà ti rí báyìí ẹtí rí báyìí sẹ́yìn náà ti rí báyìí ẹ máa ṣe àpáṣẹ ẹ jẹ́ kí àwọn èèyàn kí wọ́n ti mọ̀ wípé irú àwọn èèyàn báyìí pé wọ́n ti wà. Sáàmùsì ọmọ olúgbẹ́dẹ́gbẹ́ títà bá kí ni àmọ́ jẹ́ni. Ìdí àlọ́ mi rèé ẹyẹ tẹ́ mo ní. Olóògbé ẹlẹ́ẹ̀kẹ́rin. Adébísí, àwọ̀ Solomoni, àwọ̀ Abíọ́lá, lẹ́ọ̀mọ Arífàtú bí ọ̀rá, mo fi ẹ. Ifá tí ó pàlúwà rẹ̀ jẹ́ ajíbọ̀rọ̀. Ṣéèyàn bá fojú èkó ọwọ́ Orúnmìlà, Ifá ó pàlúwà rẹ̀ jẹ́ lásán ni. Kòkòrò tí ọmọ wòlíì àwọn bàbá rẹ̀ ń sẹ́yìn ìfẹ́ àmì dára lẹ́nu ló gbà fún ẹjọ́. Àbá orúkọ lè fún bàbá láwo. Fún bàbá ọmọ rí tọ́jú àbá orúkọ lè. Téèyàn bá ń bí bọ́bọ́ lọ́wọ́ bá ti bí kọ́ ọba Bọ́láì. Àṣírí náwó kò sí wà ọmọ kò sí. Jọlá ọdún kò bà fún ẹ tó láyé ní. Ẹkú àbọ̀mọ́ nìyẹn ṣe kó kí ẹ láyé ní. Lẹ́kọ̀ọ́dé ọmọkùnrin adé ọmọdé bóyá ẹkú àṣeyẹ wa. Àwọn fáìn klọ̀bù bóyá àdìgbò ní Jọlá Olú ló bà fún pé láyé ní. Olórí ẹ̀mí kọ́ àwọn fáìn klọ̀bù àdìgbò náà sí. Olórí ẹ̀mí gbogbo wọn lọ dábò dúpẹ́ lọ́wọ́ wọn. Àjí ọmọ àyájú kò sáré sílé nítorí sílẹ̀. Ọ̀jọ̀gbọ́n yẹn ní àkíyèsí ìgbàgbà lọ́gbàgbà ọ̀gá lọ. Bàbá ẹ̀ dúpẹ́ àjìnájìnà bí orí ilé o. Gbogbo lè ta ẹ̀yà papọ̀. Gbogbo lè má ta ẹ̀dá mímì. Àkóró rọ́bà òní ìwọ̀nyí lọ́la Olúwa àwọn tẹ̀lé. Kúndúrà kò káyé lórí gbogbo àpẹ tó láyé. Kúndúrà kò lè ìdílé èdè ìpìlẹ̀ kúndúrà. Kúndúrà tó ìbò kílẹ̀. Mo kí kúndúrà tó kúndúrà. Kúndúrà tó ẹ̀yìn tí ń gbọ́. Àmọ́ kí ọjọ́. Wọ́n ti wù ká lé wọn ò lè bá àwòrán sáré o. Kúndúrà táyé lolúkọ. Táyé lolúkọ. Kúndúrà rárá àtọkọ. Ọmọ Káyìndé kọ́. Wọ́n ní lójú orogún èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀ tó lówó wá sí òní bí. Tálásán wá sí òní yà. Ó bẹ́ kì sí bẹ́ẹ̀ fẹ́fẹ́. Ó wọlé alákìsà ó lè nígbà aṣọ. Ọmọ Káyìndé mi kọ́ o. Káyìndé mi. Ọmọ Káyìndé mi. Ọmọ Káyìndé mi. Tó ti wù ká lé ẹ̀. Wọ́n ò lè báyìí máa wulẹ̀ sáré káyé. Ẹ̀kọ́ bẹ̀rẹ̀ wá ń bẹ̀rẹ̀ ooo. Ẹ̀kọ́ bẹ̀rẹ̀ wá ń bẹ̀rẹ̀ ooo. Ẹ̀kọ́ bẹ̀rẹ̀ wá ń bẹ̀rẹ̀. Káyìndé àwọn adéyọjá. Ó yá gbọ́ mi ìwọ tó wò wá so ìjọ wo lọ ti jó olùjọ yìí last ìjọ tó wò ìjọ wo lọ ti jó last ìjọ wo lọ ti jó last. Àwọn akíkọ́ ó gbẹ̀rí òdòdó ìlú. Ẹ máa ṣí ẹ jẹ́ káwé èèyàn mọ̀ ẹ̀ẹ́pù bàbá ẹ̀ẹ́pù wọn ẹ ṣí ẹ jẹ́ káwé èèyàn ẹ jẹ́ kí wọ́n mọ̀
káwọn èèyàn ẹ jẹ́ kí wọ́n mọ̀ ẹ jẹ́ káwọn èèyàn mọ̀. àwọn síkírọ́rìtì tí wọ́n wà níbí látòrí ìjọba aládé ọ̀gbìn mọ́ọ̀sì ọmọọba pásítọ̀ tó gbà fún ẹgbẹ́ ìjọba aládé bàbá Johnson ní ire nítorí tirẹ̀ báàgì ẹgbẹ́sẹ̀ tẹ́lẹ̀ ire ló ń wá àwọn fìgìláńtì òṣìṣẹ́ òyàbí ẹ máa ṣọ́wa káwọn ìlànà. àwa tí wọ́n ń borí òdodo ìlú Ìsà àwa tí wọ́n ń borí àtòdò pẹ̀lú ohun dídùn. Òṣìkà ọ̀làpẹ̀ ọmọ ọba pásítọ̀ tó kíyẹkíyẹ àwọn onífìdílàtẹ́ lábẹ́ yásàlá bàbá lẹ́dẹ̀ ẹ ò ní ṣiṣẹ́ ṣe. Ìwé Olódùmarè ló fẹ́rẹ́ dá wa lọ́ọ́lá. Ṣọlá Olúwàjò, ọwọ́ ọba òkè ló mú àlẹ́kùn o. A tún lè pẹ̀lú orin tuntun. Àwa ti máa ń perí rẹ̀ o. Àwa ti máa ń perí rẹ̀. A tún lè pẹ̀lú orin. Ìyá ni mo wí, ẹ̀rù jọ mi ká. Mi ká o, ilẹ̀ ní mo wí, ẹ̀rọ jọ. Kì í ṣe bí ọjà máa ní. Ṣé ẹ ti rí báyìí? A rí bí àbájọ ọ̀rọ̀ ń jó, àbájọ ọ̀rọ̀ ń fi jó sí i. A ti rí báyìí. Àwọn aṣíwájú nínú eléré. Ẹ dákun ẹ máa ṣí ẹ jẹ́ káwọn èèyàn ẹ jẹ́ kí wọ́n mọ bàbá ẹ jẹ́ kí wọ́n mọ bàbá káàkiri gbogbo àgbáyé ẹ máa ṣí ẹ máa ṣí ẹ. Àwọn aṣíwájú nínú eléré. Bàbá kàrí ìlú ìjẹ̀bú ọmọ alárẹ̀. Àbí ó fẹ́ rẹ̀. Báwo dáadé ilé ìsàlẹ̀ dòdò lẹ́nà ẹ ṣe wẹ̀ ní ẹgbẹ́ ìgbóni àdúgbò àtòrí ìjọlá olú. Àwọn first club àdìgbò ti yẹ. Àtọ́fàdé kóra lè fi ẹ̀kọ́. Ọmọ Bùhádé. Ọlá olú. Obìnrin gbogbo lè dé gbó kíákíá. Dájú mọ́ra bá òun lè mọ́ra bá. Ọ̀nà orin láyé dúró. Lójú òkúta àárín ìfẹ̀gbà jù nílé ìjọ. Lẹ́bi ẹ̀fẹ́ ìgbésí kìí ṣàkó òun. Àdìyàn àdìmọ̀ olówó. Àdìyàn àdìmọ̀ olówó. Olówó ti dé. Àdìyàn àdìmọ̀ mi. Àkú ọ̀pọ̀ ènìyàn. Ọ̀pọ̀pọ̀ ní àkíyèsí. Ìyàgbá ló ń bá òun lò. Ọba ẹgbẹ́ bá òun láti mú sí orí ìlú. Gbogbo lè gbà lápapọ̀. Olóyè àtọ́jọyè lọ́la tí a fẹ́ ṣe lọ́la nìyẹn o bàbá olówó nìyẹn o. Àdìgbà jùlọ mi, olówó gòkè láyé bí ọmọ alájà wúlò láti fi ìkírè lóníyàn. Ẹkú ìnáwó, ẹkú àgbọmọ ìyẹnjẹ. Àti ìnáwó náwó kò ní kú àti ọmọ gbòógì lẹ́kùn ẹ̀dínwó dúpẹ́. Ẹ̀sẹ̀ sálùbáríkà, ẹni táwọn wo ìwòran ọ̀rẹ́. Ẹni tó kọrin ayé ìgbà yẹn ni wọ́n tán. Òkìkí ẹ̀dá òní máa dá ọrùn, ariwo ṣùṣù tí ẹ rí yẹn. Oríwá ọjà ẹ wá gbọ́. Mo rí pé gbogbo ẹ̀yìn tẹ̀ wọlé ẹ fi ilẹ̀ ẹ fi ilẹ̀. Àdìgbò mọ̀, kèrè ní gbèrò sílẹ̀ ń gbọ́, yá fi bàbá ń dùsì, ènìyàn lẹ́ẹ̀fẹ́ mọ̀ ní o. Kékeré òbí, àdìgbò mọ̀, olóògbé tó bá bá òkúta.
ẹ wò ó ká lè gbádùn ara wa ẹjọ́ kó dọ̀la ẹjọ́ tó la gbádùn ara wa dáadáa ẹ wò wá gbádùn ara wa dáadáa lọ́la.